Gbogbo ìwọ orí òrù ẹnu ò jẹ mọ̀nà tó rán mi sí lónìí. Fowó tọ́jú ẹ̀mí, wọ́n ní ọmọ fẹ̀mí tọ́jú owó. Gbogbo ẹ̀yin orí òrù ẹnu ò jẹ, wọ́n ní ẹ fowó tọ́jú ẹ̀mí kẹ́ ẹ má fẹ̀mí tọ́jú owó. Tẹ́ ẹ bá rántí mo sọ níjòóní, mo lẹ́ńjìnì ò gbọ́dọ̀ lọ́ọ̀kì. Bẹ́ńjìnì bá ti lè lọ́ọ̀kì, ó mọ̀ tán mọ̀ nù. Ọmọ mi ni, aya mi ni, òbí mi ni, ẹ̀gbọ́n mi ni, àbúrò mi ni, mo gbọ́dọ̀ tọ́jú wọn. Èèyàn tí ń bẹ láyé l'Haúsá ń kí ní Sànúkù. Fowó tọ́jú ẹ̀mí, má fẹ̀mí tọ́jú owó. Ìwé mímọ́ wípé aṣiwèrè nìyẹn ń kọ́rọ̀ jọ lásán láì mẹ́ni tí ó na. Ǹjẹ́ o mọ̀ pé gbogbo owó tó ń fẹ̀mí kó jọ ohun tó fi tọ́jú ẹ̀mí rẹ, níjọ́ tẹ́ńjìnì bá lọ́ọ̀kì tẹ̀mí rẹ bá pin, owó ọ̀hún ni ó tún díjà kalẹ̀ láàrin àwọn tó lọ ń ṣiṣẹ́ owó kalẹ̀ fún. Owó ọ̀hún ni ó tún díjà kalẹ̀ láàrin àwọn tí ò tiẹ̀ yẹ kí wọ́n pín nínú ogún àtogún rẹ. Iṣẹ́ tán ní jẹ́ fún ọ lónìí nù o. Wọ́n ní o fowó tọ́jú ẹ̀mí kó o má fẹ̀mí tọ́jú owó. Nítorí pé ohun tó dájú ní èpè kọ́, gbogbo wa là á kú níjọ́ kan. Ṣé o sì rántí? Wọ́n ní ntẹ́yẹ bá jẹ, òun lẹyẹ ó gbé fò o. Nítorí náà, tọ́jú ẹ̀mí ara rẹ nígbà tó o wà láyé tó o wà láàyè. Jẹun tó dáa. Ó dára láti pèsè fọ́jọ́ ọ̀la. Ó dára láti lérò gidi lọ́jọ́ ọ̀la. Ṣùgbọ́n má pebi mọ́ nítorí pé o fẹ́ dájọ́. Nítorí tó o bá pejú mọ́ ebi mọ́nú ju bó ṣe yẹ lọ, kájọ ọ̀hún tó kó ẹ̀mí rẹ lè ti pin kó o má lè kó o. Iṣẹ́ tán ní jẹ́ fún yín lónìí nù o. Pàápàá gbogbo ẹ̀yin orí òrù ẹnu ò jẹ. Ire o.